jẹ́ federal igbákejì General Mafia nù. Àjẹ́ federal igbákejì General Mafia nù. Ṣọ́tíngò màmí rọ́dọ̀ we go pepper them. Ó dúró kakaraka wọ́n máa sáré kábàkàbà. Secure your post. Lẹ́ẹ̀kan tó zẹ̀rí ẹ̀. Àìjẹ́ location àsìmẹ́ ẹ̀ mọ́. Ajẹ́fẹ́díà sápá ló hold ọmọ bọ̀ yìí down. Mo fẹ́ gbé atom helicopter. Nítorí wet is quiet. Set àwọn kò gba gidi. Reunion la bá wá. Set àwọn peace square. Kọ́dà military zone. Keep up. Ikú tó pa Jésù ní. Kéèsì ẹ̀wọ̀n tí resettle. Alaba àti Musa. Lódì fáfá làbá Musa. Mo fẹ́ wọṣẹ bìsàbìsà ọṣẹ tó ń gbinú gbá. Ajẹ́fẹ́díà gbé wa débẹ̀. Mo fẹ́ wọ̀lú àwọn zoo níbi tó ti ń bu bitcoin wọlé sápò. Zẹ̀ kama zazu. Wá gbọ́ o, we rise by lifting order. Ìyẹn sẹ́tà àwọn Davido. Tìlà kìnìún inú gbọ́dọ̀. Kálá kò sówó give away. Dájú pa no party for jungle. Má ṣe ṣọ́ṣọ́ o. Who wáìkà? Ajẹ́fẹ́díà ẹ ṣeun ọmọ pẹ́ ló máa zazu. Ọmọ àṣẹ ló máa fàágùn. Your face show. Your shoe go shine. Eyes wey don see 99. No fit fear 100. We are the jungle mafia. Ọmọ àṣẹ wash kẹlẹbi. Àwọn àjẹ federal. Igbákejì General Mafia. Ìyẹn ní pé ìjáwá ìjà ò sí. Always guiding. Secure your post, secure your post, secure your post. Eba, vibe. Person wey no fear jump, no ma fit talk.